Alright, you welcome back. This is Get Drumming with Ayiki, and this is what we do here. Simply and plainly proverb. Proverb. We play proverb and we say the word. No water. Okay, wait, Tony. Only. Again, Tony. Ọ̀rọ̀ náà tó sọ tòlótòló gbọ́ máa dìyẹ mi. Ọ̀rọ̀ náà tó sọ. Ó sojú àwọn kan ni. Pé gbèsè nǹkan àti pamọ́ ó sojú àwọn kan ni. ó ti sojú wọn. Ká ní kò sojú wọn àṣírí ò ní tú. Táṣírí bá ti tú ó tú nìyẹn. Ìyẹn fi hàn wá wípé kò sí ohun ìkọ̀kọ̀ kan. Béèyàn bá ń ṣe nǹkan kan bó pẹ́ bóyá àṣírí ó tú. Bẹ́ẹ̀ni ó tún bá mọ̀ pé òní lè ṣe lójú ọmọ aráyé. Ẹgbẹ́ bá pílẹ̀ ẹ̀fọ́ ọmọ aráyé báyìí ó bẹ̀rẹ̀ sí kájọ ni túmọ̀ ṣe. Torí kò sí bó ṣe kórè o àṣírí ó padà. tó pé nìkan ò rí n kò sí ní tọ́jọ́. Padà tòlótòló gbọ́ máa dìyẹ mi. Ọ̀rọ̀ náà tó ń gbọ́ ọ̀rọ̀ bá ń gbọ́ àsìkò ọ̀rọ̀ bá tó ni wọ́n sọ jáde. Ó dáa nílò jù bá ń lọ lónìí nígbò pàtúndì ọjọ́ mi ọjọ́ rẹ̀ á tún máa pàdé. My name remains Ayiki and I choose drumming. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ẹ̀bẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Mo rò pé òun náà choose drumming ni. Ó dàbọ̀ jàre.